Today is your day. I beg you to long life and prosperity. Èyí náà sẹ́ni tó tó bàbá wa ṣì Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tí ó gbé ọmọ sí ẹmọ Fúlàní. Ẹgbẹ́ bá bàbá Fúlàní máa sá ni ìjẹ́sẹ̀ Fúlàní ni. Osha, today is your day. I beg you long life and prosperity. Àwọn iṣẹ́ yìí o ìkọ́ tí Yorùbá nation gbogbo Yorùbá nation pátápátá. Surely mo gbé mi yan Ìgbòho ṣá today is your day. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ lè lónìí tó yàtọ̀ sí ẹni bẹ́ẹ̀ lè dè. Ó ti bẹ́ẹ̀ lè dè kẹ́bàá dé tí ọ̀gẹ̀dẹ̀ yẹn kò sí bàbá kiri. Ìgbòho ṣá surely bàbá àgbàlagbà èèyàn tó fi bí wọ́n mílíọ̀nù ọkùnrin ogun. Ìgbòho ṣá àpátápàrà ọkùnrin ogun àgbẹ̀bọ̀ lẹ́yìn ìlara wájú Ìgbòho. Òṣà ló ṣe bẹ́ẹ̀ lè lónìí. Iná ló di iná lẹ́nu ọkùnrin ogun. Kí bí káyọ̀ lè bá lọ òun dẹ́kọ̀ tó jagun. Wọn ò mọ̀dà àwọn ọmọ dẹ́kọ̀ tó jagun. Àwọn èèyàn wọn nílò tó lé mílíọ̀nù. Àgbáwo ṣọ́lẹ̀ abẹ́rẹ́ tó today is your day. Ìgbòho ṣá mo gbé fún iná pátápátá. Èmi lẹ́yìn ọmọ jà Sunday mi. Ìgbòho tó bá sọ pé Ìgbòho dé ìkòkò. Ajégunjẹran akọni ọmọ abẹ́rẹ́ mẹ́ta lòdì ayé. Tó gún wọn lójú gún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún. Torí wèrè aláṣẹ ní tilé jàre. Bákìràkìsà ẹni orí yọ owó nílé. Ọkọ̀ àwọn wèrè ajínigbé olóńgbò yẹn. Ṣọ̀pọ̀nà ó tún wà lórí ọdún kéré tán kéré.